Mo súre fún gbogbo ìwọ tó rí àmì sí. Oṣù tuntun tó wọ̀ yìí, lórúkọ Jésù ògo rẹ kó tàn. Àwọn tí a ti pinnu láti fi ọ́ lé lọ́wọ́ láti dí ọ́ níyà, ọwọ́ Ọlọ́run tó gba Sọ́ọ̀lù níbi òkúta ìpínyà, tó gba Dáfídì kúrò lọ́wọ́ Sọ́ọ̀lù, lórúkọ Jésù ó yá kó gbà ọ́. Ọwọ́ Ọlọ́run tó gba Mósè kúrò lọ́wọ́ Fáráò, lórúkọ Jésù ó yá kó gbà ọ́ lọ́wọ́ wọn. Àwọn tá a ti fa yí ẹ lé lọ́wọ́ láti dá wọn lóró, bó ṣe wọnú oṣù yìí, ọ̀run kó gbà ọ́ lọ́wọ́ wọn. Tàkúté asọ́nimú tó ti mú ọ lónìí, ọ̀run tú ọ lẹ̀, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ kó tú ọ sílẹ̀. Gbọ́ àìsàn tó wò tí ò kú ò yẹn, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Ó ní àyà ó pọ́n àjòjì ẹ̀mí, ó ní wọn ò fi ìbẹ̀rù wo jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ní ẹ pàṣẹ ní ti sí ọwọ́ mi, ó láwọ́ fìdí rẹ̀ múlẹ̀. Mo sọ̀rọ̀ àṣẹjáde tó ti wọnú oṣù kẹta yìí, lórúkọ Jésù ó yá wá ìsàn náà kó o mọ̀ rí mọ́. Tọ́rọ̀ Ọlọ́run sọ fún Mósè, ó ní wo ogun Fáráò tó ń wò ló kì yóò rí mọ́. Ó sì sọ pé kíyèsí, èmi ni Ọlọ́run àwọn ẹran, ó ní kíyèsí nǹkan ṣòro fún mi láti ṣe, torí tí kò sí nǹkan tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Nítorí náà gbọ́ ọ̀rọ̀ Olúwa, lórúkọ Jésù ó yá gba àlàáfíà kankan. Ìwé Psalm 118 sọ wípé ó ní Olúwa bẹ̀ ọ́ rán àlàáfíà, ó dá sínú àgọ́ ara rẹ, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ kó rán sí àlàáfíà. Gba àlàáfíà kíkan, gba àlàáfíà kankan, gba àlàáfíà kankan. Ìfọwọ́sowọ́pọ̀ adí ògo lọ́wọ́ nú ayé, ọ̀run tú wọn ká. Ohun rere tọ́ta ti gbà mọ́ ọ lọ́wọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún ìtàbọ̀dún tó kọjá, torí tí ó wọnú oṣù kẹta yìí pẹ̀lú àṣẹ ìrọ̀rùn, lórúkọ Jésù Násárẹ́tì ó yá lọ gbà padà. Ohun tá juni lọ ti gbà mọ́ ọ lọ́wọ́ tó ti fà jùlọ hàn ọ́, agbára jùlọ wà lọ́dọ̀ Elédùmarè, èyí tí ajúyín lọ ò lè jùlọ. Ọwọ́ agbára jùlọ yá kó dá padà fún ọ. Ó yá gba ire rẹ padà, gba ẹ̀tọ́ rẹ padà. Ìtòrò èyí tó ti gbà lọ nílé ọkọ, Ọlọ́run kó dá padà fún ọ. Èyí tó ti gbà lọ nílé àná, Ọlọ́run kó dá padà fún ọ. Ògo rẹ kó búyọ, bẹ́ẹ̀ ni yóò rí. Adélọ́wọ́ ò ní dí ọ lọ́wọ́ o, ọkàn rẹ ó balẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbọ́ àdúrà, ó yá lọ máa ṣe rere. Mo rán ọ jáde ní lórúkọ Jésù, ó yá lọ dáhùn rere ṣe. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó sì yóò pè ọ́, yóò pè ọ́ lọ́run. Hallelujah kan, hallelujah. Ògo fún Jésù Olùgbàlà.